tó tún rí bí wọn ẹni tó jáde tó ṣe agbọ́ la mọ̀ àwọn tó bá tún rí bí wọn. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì nínú ìṣòro títa tí ó jẹ́ ìpàpènijà fún Mùsùlùmí nílẹ̀ Yorùbá Oòduà Republic àbí Oòduà Nation tí wọ́n ń wí tí àwọn kan náà tí wọ́n ń pera wọn ní àáfà ilẹ̀ Yorùbá abọ́ rẹ̀ ilẹ̀ Yorùbá tí ń pe rẹ̀ láàfin ìmọ́mù ilẹ̀ Yorùbá abọ́ rẹ̀ ilẹ̀ Yorùbá tí ń kéwú bígbà tí yàn ń pọ̀fọ̀ oríṣiríṣi wọn lọ ń háyà àwọn àáfà àwọn olóko àáfà wọn lọ ń háyà wọn tó bá yẹ pé dáadáa lẹ bá gbé dání ni bọ́dì àwọn bọ́dì tó jẹ́ organisation ti Mùsùlùmí wà nílẹ̀ Yorùbá yìí Muslim wà League of Imam àfà nílẹ̀ Yorùbá wà kílẹ̀ ìkúlẹ̀tẹ̀ ìnváìtì wọn ẹjọ́ sọ̀rọ̀ kíni àgbàlérò kíni reason tá a gbọ́dọ̀ ní nation tiwa yìí àwọn tẹ́ bá ṣe meeting nìyẹn tó wáyé pẹ́ fẹ́ involve Islam ní Mùsùlùmí nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ẹ̀yìn ṣe yẹn ẹ̀yìn ìnváìtì wọn wọn ò sì lè wá mistake ni pé kí láyé táwọn náà wà bọ́dì ni wọn ẹ máa invite wọn formally ni wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ máa write wọn ẹ̀yin involve wọn ni mo wo press conference Muslim ní TVC bí ọdún márùn-ún sẹ́yìn àbí nǹkan tí wọ́n sọ nípa pé àwọn tó ń pe wọn lágbàgbà ilẹ̀ Yorùbá yìí ta ló fi wọ́n jẹ àgbààgbà àgbààgbà làwọn tó wà ní Muslim yìí náà wọ́n gbogbo tí wọ́n ṣe wọn invite àwọn wọn invite sáwọn kì í ṣàgbàgbà ilẹ̀ Yorùbá ni ṣé ilẹ̀ Yorùbá míì ni wọ́n ń sọ̀rọ̀ pàbí ilẹ̀ Yorùbá tá a jọ ní so ó túmọ̀ sí pé àwọn kan ni wọ́n kóra wọn jọ fún agenda wọn àwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá àtàwọn christian ilẹ̀ Yorùbá ìmọ̀ wọn papọ̀ gbogbo àwọn tó jágbàgbà ilẹ̀ wọn àwọn àgbàgbà christian ni àtàwọn ẹlẹ́bọ ni láti lè fi fight islam ìjà tí wọ́n já ọtọ́ tí ń jà láti gba colonial kínní tí wọ́n fi ilé ìwé tán fi jà kámọ̀ christianize àwọn ọmọ mùsùlùmí.